Happy birthday to you, Caleb, Taiwo, Aboluaji, Agbede. Long life and prosperity. Igba ọdún kankan. Ẹ ó ṣe púpọ̀ rẹ̀ láyé. Enjoy your day, sir. Aboluaji ló ń tọjọ́ ìbí èrò ẹ̀dá kí wá bá a mọ́wọ́ ijó. Caleb ló lé lọ́dún orin ọpẹ́ Olúwa ọba. Ọlọ́jọ́ ìbí máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ ìwọ ló lò ní ọba Olúwa lọ́lọ́jọ́ gbogbo. Caleb Taiwo ló lé lọ́dún o máa fò fáyọ̀. Ọlọ́jọ́ ìbí tó bá ṣèmi nìwọ ni ọba máa gbọ́wọ́ ijó gẹ́ngẹ́. Dandan ni kí n ran bí òkòtó kí n jó lọ sókè sódò. Aboluaji ò ní kánjú kú. Ayé ò ní kánjú pa ò ní kánjú gbèkúrú jẹ lọ́wọ́ ẹ bọ́ra. Alágẹmọ kì í bá wọn púpọ̀ ọ̀wọ̀ lọ́lọ́ ọlọ́run ọba ò ní kánjú kó lókè pẹ̀. Ogún àgbóra kò ló gbọ́ àwọn. Ogún àgbóra kò ní ti gbìn. Wàá gbó wàá tọ́ wàá pẹ́ lọ́kọ́ ní kése. Ìgbà ọdún bí ọdún kan ni tó bá wo Olódùmarè dandan ni kó di 120 lókè pẹ̀. Aboluaji o máa dẹ́ gọ̀jọ̀gọ̀jọ̀ gbé bọ́dì sókè ọ̀rọ̀ ẹ tọ́pẹ́. Máa fi jóyàn láàfin ọ̀ràn ọba. Ṣàwámà tó gbóná lọ́nà fún rẹ àbàrà burúkú lẹ́ lórí bàjẹ́ ènìyàn. Ó yá ajé wá ṣe pápá kí n bá ọdẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ilẹ̀ èrèmọ̀gbọ́n ọmọ lágbẹ̀dẹ o ọmọ Awórin tún ríran. Ìjì tí ń bá jí ìbájọ́mọ alágbẹ̀dẹ kí n fi lójú kí n fi lẹ́nu kí n ṣàgbọ̀nsálẹ̀ mi hórómi. Ilẹ̀ èrèmọ̀gbọ́n ọmọ Ayóyọ̀ ọmọ Awórin tún ríran. Ìjì ń bá jí ìbájọ́mọ alágbẹ̀dẹ ni kí n fi lójú kí n fi lẹ́nu. Àìtètè wájọ́mọ alágbẹ̀dẹ ń kọ́. Èrèmọ̀gbọ́n ọmọ Ayóyọ̀ ọmọ Awórin tún ríran happy birthday to you. Ilẹ̀ ọmọ èrè ló ti ń bọ̀ lọ́wọ́ bá a mọ́kọ́ dání. Èmi náà nípa àmàpàdópọ̀ lọ́nà oko tó bá. Aboluaji ọmọ Èrèmọ̀gbọ́n ọmọ Ayóyọ̀ ọmọ Awórin tí ń ran ọmọ alágbẹ̀dẹ ọmọ fínà ní mẹlẹ́nu lágbẹ̀dẹ ọmọ Awórin tí ń ran abẹ́rẹ́ tún long life and prosperity. Orí rẹ̀ ò wá ní burú orí àjẹ kì í burú kó yé dúdú orí òrí kì í burú kó má yọ̀ lóòrùn. Aboluaji dandan ni kó pẹ́ lọ́kọ́ ni kése àṣèyí ṣàmọ́dún nínú ọlá owó ọmọ àìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ rírọ̀ ní rọyẹlé dídẹ̀ ní dàdàbà lọ́rùn. Ayé ò ní nira mú ọ lọ́lá aláwòrán bí o ọ̀gẹ̀dẹ̀ sunkún àti dẹ̀ ara ò ní ní ọ láyé tó wá ayé ò sì ní paná ògo tiẹ̀ ò ní tẹnugbó bí ọwọ́. Aboluaji Caleb Taiwo akéwì ìgbàlódé dandan ni kó o pẹ́ lọ kọrin kése àjànàkú tómi gbó títì láàjì. Àìwá pa mọ̀ wọ́n lé bí ẹlẹ́rìí pé ta ló ń kọrin wìkí ọ kí ni wọ́n akéwì lèmi jẹ́ akọ́nimọ̀ bàràpá náà ní ẹyin lójú ọba fìdíyàn kan tó milẹ̀ tó dára bà ààrẹ aláṣẹ akọ́sìngà bí ọba bòmí.